kú oríire mo bá yọ lọ́jọ́ ìbí o. Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Ògún Ìlàáfin apèdè àwọn tuntun dé o. Dídé tí mo dé ire ni mo dé sí. Bíbọ̀ tí mo bọ̀ torí aláyọ̀ tòní ló gbé mi débí o. Mrs. Ògúnléyé Ọmọ́wùmí happy birthday to you. Mo bọ́ dúpẹ́ fọlọ́run ọba àbí wípé orí kádùn o. Fún Ìlàáfin mo bọ́ dẹ́wọ̀ ìdùnnú wípé ẹ̀mí rẹ tún rọ́ọ̀kì láyọ̀ àti àlàáfíà. Ọmọ́wùmí ogún ọdún ogún ìyèdún o. Àgùntàṣe ọ̀nà obìnrin òrékelẹ́wà ọmọ dára ó dẹjọ́ o. Ọmọ́wùmí ìjẹ̀bi rẹ náà kọ́ mẹ́bọ́ lọ́wọ́ ọba mi lónìí rí ẹwà fákù fọ́. Ọdọọdún ní sẹ́ńpẹ́rúwé o. Amọ́lẹ́wà mi ọ̀wọ́n Ọmọ́wùmí o. Ọdọọdún ní pèdé máwọ̀ tuntun wáyé o. Bó o bá ṣèyí tán kó o tún ṣèmí sí i. Ọlọ́dún òní o. Ó yá kárẹ̀lẹ́ o. Kí wọ́n bọ̀ dédé bàbá rẹ̀. Ìgèrè Èkìtì ní jẹ́lẹ̀ bàbá rẹ̀. Ọmọ wọn lẹ́kìtì kété. Ìrẹ́ Èkìtì ní ìjọba wá. Mẹ́bíre Èkìtì ní ìjọba ẹkùn. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ ẹlẹ́mìí gèdè a máa yẹ yèrèké o. Ẹlẹ́mìí gèdè ní wíkì bá ti yẹ ti mú mẹ́yẹ omi. Adélẹ́sọ̀ mẹ́mú gèdè ṣòro. Àjọkù mọ̀rìwò náà ní aláwọ̀ dúdú. Bẹ́bí nílé bàbá rẹ ni. Ọmọ́wùmí o. Èlé lobìnrin rọ́ṣọ. Èlé lobìnrin wégèrè. Ìgbẹ́ ilé rẹ̀ èlé ni. Àwo ilé rẹ̀ èlé ni. Bó o bá ṣèyí tán kó o tún ṣèmí sí inú owó ọmọ àti ẹ̀kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìdààmú òní bá ọ̀ọ́nì tẹ́ ọ̀ọ́nì tí ọ̀ọ́nì kábù. Afẹ́fẹ́ yìí fẹ́ kó tó fi oko lára. Ìjò ní jà kó tó nínú àgbọn dànù. Ìrètí mo tún fún ọ lónìí mo ní yóò mọ tẹ̀lé ọlọ́ni. Lọ́lá ọlọ́run ọba lókè. Ìgbà ọdún láyé bí ọjọ́ kan ṣoṣo ni. Ọmọ béèrè wípé tala kéwì àrà tí ń pèdè àrà. Fún Ìlàáfin lèmi jẹ́ o. Abẹ́ nítòsí o. Ẹjẹ́ àti pè wá. Káwọn bá ìgbà ẹ̀yẹ yìí lárugẹ. Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Mùkúlùmùkẹ́ ìjó ti yá.